Ifá ṣeun. Bó bá tẹ̀ wá jọ máa wo ló yẹ kó wá wo bí tó yẹ kó pè mí lẹ́yìn ọ̀nà. Bàbá Ifá ṣeun lóòótọ́. Ẹ̀yin ìka èké babaláwo, oníṣègùn ìka, awo irọ́ èyí nìkan bẹ́ẹ̀ kẹ́ ẹ yé sọ nǹkan tí Ifá ò sọ káàkiri. Bàbá ṣé mo ṣẹ̀ṣẹ̀ wá bí mi? Àbẹ́lẹ̀ lè jẹ́ mi nínú ilé. Ẹ fẹ́ kù lẹ̀. Ìyẹn ní kí n bèrè lọ́wọ́ yín. Torí ìyá yín, èmi ò ṣẹ̀ máa wá, ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ máa kù mí mọ́lẹ̀ ń bẹ̀. Ó kàn ṣe mí lànà pé nǹkan tẹ́ ní kí n má tù mo ti tù. Àjì tù ṣé mo ní o tù ni? Ẹgbẹ́ ló wọlé sá o. Ẹgbẹ́ lórí burúkú yìí sá o. Táyé yìí fẹ́ bàjẹ́ ni. Kí n bá tù kí ni? Ọ̀pẹ̀lọpẹ̀ pé ọ̀rẹ́ mi tó jẹ́ kí n mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe kú mi mọ́lẹ̀ tẹ́ ń gbowó lọ́wọ́ mi bẹ́ẹ̀ lè ṣe fóun náà. Ara wa fún mi torí tí n bá ti jí ọ̀dọ̀ yìí lọ́kọ̀ mi máa ń lọ. Wọ́n ní kò tẹ́ gbé fún mi kí ìyẹ́wò kí bọ̀kẹ́ tó wà níbẹ̀. Kí bọ̀kẹ́ tó wà níbẹ̀ kọ́ tí mo tú. Orúkọ mi, orúkọ ìyá mi àti orúkọ yín, orúkọ ìyá yín ló wà fẹ́ tẹ̀sán papọ̀. Bàbá Adébọ̀gùn fẹ́ ọkọ mi ni mo wá ní kẹ́ ẹ bá ṣe. Kò dé pé èmi nìkan lọkọ mi á máa fẹ́. Bàbá èmi àti yín lẹ́sẹ̀ papọ̀. Èmi àti yín ni tí bá jí láàárọ̀ tí yín ni mo ń rò. Kí n tó dọ́dọ̀ yìí mọ́tò méjì ni mo ń lò. Wọ́n ní díẹ̀ ọmọkùnrin ọ̀tọ̀ díẹ̀ ọmọbìnrin ọ̀tọ̀ ní mo ṣe jáde. Wọ́n ní nǹkan tó máa ń dùn, nǹkan tó máa ń korò. Ó nílò àdúrà ní mo ṣe fẹsẹ̀ sí pé kí n wá ibi tí màá ti rí i. Ifá ṣeun lóòótọ́. Àwọn ọmọláwo èké yìí ní kẹrìngbẹ́ ká má bàṣẹ ṣe jẹ́. Ẹ̀rọ nǹkan ní àlá gan fún mi. Akọ tí mo torí ẹ̀rín káàkiri, akámi kan ò tiẹ̀ wálé wọ́. Mi ò ráyè tó kọ òun gan mọ́. Tí bàbá ni mò ń ráyè, tí bàbá pè mí lóru, màá dìde lóru yẹn, màá dọ́dọ̀ bàbá. Bí bàbá yìí ṣe ní kàánú tó. Ọkọ àbí ti wà lórí mi rí. Tí mo rí pé bàbá ló pè mí, mo lè ti dé ní àfìgbà tí mo débi lára mi tó balẹ̀. Ilé méjì ni mo ti kọ́ kí n tó mọ bàbá yìí. Mọ́tò méjì ni mò ń lò kí n tó mọ bàbá yìí. Bàbá yìí ló ní kí n ta àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì àwọn ló ń báyà wá rà. Wọ́n náà fẹ́ sọdún. Wọ́n náà fẹ́ sọdún fún àwọn o. Ni mo bá ta mọ́tò nítorí bàbá yìí o. Mo ta mọ́tò tẹ wáyé mi lóde. Bí ọmọbìnrin ọ̀tọ̀ ni mo wá dé bí o. Gbogbo ẹ̀yin babaláwo pátápátá tẹ́ ń ṣèkà tẹ́ ń parọ́, gbogbo ẹ̀yin oníṣègùn tẹ́ ń ṣèkà tẹ́ ń parọ́, tẹ́ ń forúkọ Ifá parọ́. Ẹ gbọ́ mi, ilẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá wà alálẹ̀ ibẹ̀ ó bí yín.